ẹ ṣeun tẹ̀yìn kan ní AGBAWABURA láàyò. Ẹ like, ẹ subscribe, kẹ́ sì bẹ̀rẹ̀ sí ní máa comment. Hello, my people. You are welcome to my channel, AGBAWABURA Ep3. If this is your first time watching, kindly like, share, comment, and subscribe for more amazing Yoruba content. Thank you for your support. Orílẹ̀ gáfí l'Abuja. Orílẹ̀ jábí l'Abuja ẹ̀ tí ń bọ́ síbi àdúrà báyìí. Ọ̀yá ọpẹ́. Abuja àwọn àgbàbọ̀ wọn ní orílẹ̀ já tí kò bàjẹ́. Orílẹ̀ já tí kò bàjẹ́. Ọ̀hún rẹ̀ ní. Ọ̀yá o. Rúrú lọ, rúrú bọ̀ omi, kò ní kẹja ọmọ sùn lálẹ́ odò. Rúrú lọ, rúrú bọ̀ omi, kò ní ẹja ọmọ sùn lálẹ́ odò. Yóò bá lọ wọ́n bọ̀ wọ́n pé ẹja tó dákẹ́ sínú ibú kò lè máa fojú dá omi. Ẹja tó bá yé sínú ibú. Ẹja tó dákẹ́ sínú ibú kò lè máa fojú dá omi. Kò lè máa fojú dá omi. Èyí ni ọ̀pá mi. Àtẹ̀jú ìmọ̀lógún lọ. Àwọn àgbàbọ̀ wọn ní ó gbọ́ kùkù òjò ó domi ó máa gbàdá mi. Bójú àwọn ọba lè rọ̀ mọ́ kọ́ àti rómiwé ó dìísẹ́. Ó kì pọ́pọ́, ó kì pọ́pọ́, ó kì pọ́pọ́. Ọ̀yá o, onímọ̀ ẹ̀rọ ń tutù o. Ọ̀yá ẹ bá ń tún pa. Àkókò yìí ti ń lọ. Ó gbọ́ kùkù òjò ó domi agbádá mi. Tójú àwọn ọba lè rọ̀ mọ́ àti rómiwé ó dìísẹ́. Ọlọ́pàá ṣe wà ń bẹ̀. Torí afọ́jú lòdò fi ń rọ̀, torí ajú lòdò fi ń kù. Ẹ ti palẹ̀ kan. Irọ́ o. Ọ̀yá. Kí lẹ pa ń sìn? Ẹ jí àfọ́jú lẹ́pa. Torí afọ́jú lòjò ṣe ń kù, torí adití lòjò ṣe ń rọ̀ àbí. Òjò fi ń rọ̀. Ọ̀yá. Òjò wà ń bẹ̀. Ọ̀yá. Bẹ́ẹ̀ni. Torí afọ́jú lòdò ṣe ń kù, torí adití ló ṣe ń ṣú. Àkókò rẹ̀ ti ń lọ o. Mo ń bọ̀ o. Ọlọ́pàá ṣe wà ń bẹ̀. Ẹ dúró lóòtú. Ẹ̀yin náà lẹ pè ní ìṣẹ́jú kan. Torí afọ́jú lòdò ṣe ń kù. Torí kí ẹ dúró. Ẹ bá gbé bọ́lẹ̀, ẹ bá gbé Ẹ dúró bọ́lẹ̀. lóòtú jáde. Ọ̀yá, ó ti tutù. Ẹ tún pa Nàìjíríà, ẹ tún pa Ẹ bá gbé bọ́lẹ̀. ẹ tún pa Nàìjíríà. Máa lọ abẹ́ àríwísí. Ẹ tún pa Nàìjíríà. Ẹ tún yẹn paná. Òjò wà ń bẹ̀. Ọ̀rọ̀ tàbí. Máa lọ abẹ́ àríwísí. Wàhálà ẹnjìníà ni ó pa wá. Wàhálà ẹnjìníà ni ó pa wá. Máa lọ abẹ́ àríwísí. Kọ́ padà wá. Tọ́ba wọlé ní ìsìn ẹlẹ́ẹ̀kejì. Ó múra. Ọ̀yá. Òjò rọ̀ ẹni kò tó tànú. Ta ló mọ̀ gbà tí tò ní ó dá? Òjò rọ̀ ọ wọlé. Àwọn àgbà ò ní péjọ kán jẹyán àná. Àwọn àgbò ní. Kán jẹ fún òkété, àfi kán jẹyán àná. Ó ti dà wọ́n ní nínú kébù ọ̀gá ló kété. Ọ̀gá ló kété. Owó kété kó gúnyán, ìsà rẹ̀ ní ògbódò. Ìsà rẹ̀ ní ògbódò. Ọ̀bọ̀ ní ó tì. Owó kété kó gúnyán ìsà rẹ̀ ní ògbódò. Ó tìkì. Wọ́n ní ìdúró òsì ìbẹ̀rẹ̀ òsì fárọ tó gbódò mi. Ìdúró òsì ìbẹ̀rẹ̀ òsì fárọ tó gbódò mi. Ó wọlé. Ọ̀yá. Ìdúró òsì. Ọlọ́pàá. Ìbẹ̀rẹ̀ òsì fún àrọ tó gbé odó mi. Bí abẹ́rẹ́ là á ṣèkà. Tó bá tóbi tán bí ọmọdé ní ṣekú pa ni. Ní ṣekú pa ni, ọ̀kàrẹ̀ ọwọ́lé ọ̀bẹ bọ́ọ̀lẹ̀. Ọ̀yá. Bí abẹ́rẹ́ là á ṣèkà tó bá tóbi tó tóbi ní ṣekú pa ni. Bẹ́ẹ̀ni. Tó bá tóbi tó. Ọ̀yá. Pápápá. Wọ́n ní
àìjẹun kánú ológìnní òun kọ́ ni òjò tájà bí wọ́n ṣe mọ nírìn wọn nù. ṣé ẹ múnú òwe tiwọn báyìí. bẹ́ẹ̀ ni. kí lẹ mú bẹ́ẹ̀. wọ́n ní bí abẹ́rẹ́ là á ṣe kà tó bá tóbi tó odó òun ni ikú pa ni. wọ́n wá ní àìjẹun kánú ológìnní òun kọ́ ni òjò tóbi tó ajá. àkínwá lè tẹ mú bẹ́ẹ̀. títóbi. rárá onímọ̀ ẹ̀rọ. ajá ò ní rorò kó sójúlé méjì. ajá ò ní rorò kó sójúlé méjì. èyí ni àṣẹ fami. àwọn àgbábọ̀ wọn ní àgbà tí ó bá fẹ́ wà kísà kẹ́yìn aṣọ kò ní bájá ṣeré gélé. ọmọdé tó bá ń pàgbà lálákìsà ó ń wáwọ́ sílẹ̀ pa ni. ó yí àwọn tẹ̀ ń fún mi lálẹ́. kò sí yọnu. ọ̀yà àkókò yẹn lọ ẹ̀yin ọlọ́pàá. wọ́n ní àkísà ti lùgbàrí kó tó dohun ẹ̀gbin. ọ̀yà ọ̀wọ́. àkísà tó bá ti dágbére àtàn igba abẹ́rẹ́ ò lè dá dúró. wọ́n wá ní tọmọdé bá láṣọ bí àgbà kò lè lákìsà bí àgbà. kò lè ní bí àgbà ọ̀ká ni ọ̀wọ́lé sùsì. àgbà tọmọdé ò bú kò ní rí n wí tó bá yà. àgbà tọmọdé ò bú kò ní rí wí. wọ́n wá lórí ọjà tó nọjà táwọn aráyé ò bú ọjà rẹ̀ ò lékún. ó jinlẹ. Yorùbá bọ̀ wọ́n ní etí tó gbà lọ ó lè mọ́ gbà bọ̀ ni òun jẹ́ àpọ̀ ọmọ ẹni ló lè láàrin ìjà. wọ́n ní bí ọjà bá tún tán yóò kó àwọn àgbà ṣàkóṣàkó lọ́jà yóò kó lórí pàtẹ́pàtẹ́. ọwọ́ yìí. ọ̀yá. àgbà tí ò kẹ́hùn sọ̀rọ̀ yóò kẹ̀tàn sáré. sáré. onímọ̀ ẹ̀rọ ilẹ̀ yọ. ní àgbà pàtẹ́pàtẹ́. àgbà lẹ wá sọ bí àbí. àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀ká pa bàbá ọmọ dàgbà tán ó ń dẹ̀sà ìjò ta ni ò mọ̀ pé kó tó pa bàbá ń bọ̀ wá pọ̀ mọ́. ní ọ̀padà pọ̀ mọ́ ó jiná. tí ọ̀ká bá ń lọ wéréké kó má fojú dìjà lọ. ó ti fà. àwọn àgbà bọ̀ wọ́n ní inú tí ń bí abiyamọ tó gbọ́mọdù sínú ìjà lọ bínú abiyamọ bá rọ̀ tán inú ìjà lọ lè má rọ̀. òótọ́ ó ṣí ọkọ mi. Yorùbá bọ̀ wọ́n ní inú nínú tí bí ni wá òyì kì í kọ̀yàn látẹ̀sẹ̀ báibái. ó tì kì mo gbé kùndùsì ní gbogbo yín o. àwọn àgbàgbọ́ wọn ní pé etí nìkọ́rọ̀ sí èwe inú òun nìkọ́rọ̀ sí àgbà. ó nìkọ́rọ̀ sí àgbà. mo gbé kùndùsì ní. àgbà tí ó fa kèrègbè mọ́ yóò mú ọmọdé sọ̀rẹ̀. ó wọlé. bọ́wọ́ ọmọdé ọ̀bá wa tètè fàgbàlagbà ní ọ̀wá kan. akèrèǹgbè bàbá àdó omi ní mu. bàbá àdó omi ní mu. alẹ́ ẹ̀sẹ̀ ọ̀yá o àkókò rẹ̀ ti ń lọ pẹ́ o. àwọn àgbà bọ̀ wọ́n ní omi làbùwẹ̀ omi làbùmú ẹnìkan kì í bómi ṣọ̀tá.
onímọ̀ ẹ̀rọ ẹ̀yin ọlọ́pàá ṣe wà ń bẹ̀. tílé ò bá tí ì tú ebi ò ní pa balùwẹ̀ bẹ̀. tílé ọba dáwóró ní. tílé ò bá tí ì tú. omi làbùwẹ̀ ọdún pẹ́tẹ́ mo lómi làbùwẹ̀ omi làbùmú ẹnìkan kì í bómi sọ̀tà. ọ̀ya ìbólẹ̀ ti mú ìwúlẹ̀ múnú rẹ̀. mo bọ́ ní balùwẹ̀. rárá omi làbùwẹ̀ omi làbùmú ẹnìkan kì í bómi sọ̀tà. ọ̀tá mi báwo bá kú lógún ọdún ọ̀tá ọdún mẹ́rìndínlógún yóò dọ̀rẹ́ ẹni. kó bẹ fún ẹnjìnìá. wọ́n ní àbá àṣọ èèyàn ká so ṣẹ́gi bí atawẹrẹ òun ní rí lójú ọ̀tá ẹni. bí atawẹrẹ ní rí lójú ọ̀tá ẹni. ọ̀wọ́lé. a kì í pa odò ọ̀yà lójú ọ̀tá ẹni. a kì í pòdù ọ̀yà lójú ọ̀tá ẹni. àwọn àgbàbọ̀ wọn ní nítorí afọ́jú lòjó ṣe kú nítorí adití lòjó ṣe sú nítorí ọ̀yà òun la fi dá èṣù. torí ọ̀yà la ṣe dé sí. Yorùbá bọ̀ wọ́n ní òjò òru kì í pẹ́ ní ire wọ́n ní bí ò bá polè apàjẹ́. yóò pàjẹ́ àà. wọ́n ní asòfin yá àgbàdo ó farajolè ó farajolóko. farajolóko. bàbá ń pẹ̀pà fáfọ́jú àmọ́ súfèé ni. a máa súfèé ni ọ̀pá rẹ̀. iṣẹ́ ọkọ mi mo gbé kùkù sí. tàbá ń pẹ̀pà fáfọ́jú ẹ̀yin ọlọ́pàá. ìṣẹ́jú kan. ẹ̀ka àfọ́jú. ẹ̀yin ọlọ́pàá. ìṣẹ́jú kan ti lọ. wọ́n ní ikú kan lóko ẹ̀pà kan ebi ohun tí a bá mọ̀ jẹ òun ní í ṣekú pa ni. tá a bá mọ̀ jẹ ní sọ. ọ̀yá o. tí n tá a bá mọ̀ jẹ bá tán ìta kì í jẹ lókù. bí ohun tá a bá mọ̀ jẹ bá tán ohun tá a jẹ bá tán. ní àwọn àgbàbọ̀ wọn ní ohun tá a jẹ tá a kú òun lògùn ibi. tá a jẹ tá a. olóòtú ebi mọ̀ pa ni kọ́rọ̀ mi wọ̀. bẹ́ẹ̀ ni iná ló jẹ́ iṣẹ́ nǹkan mu. bẹ́ẹ̀ ni ẹ̀yin mo bá wí. ọjà ọ̀rọ̀ wọn lówe lẹ́sìn ọ̀rọ̀ lẹ́sìn òwe. níjọ́ tí ọ̀rọ̀ bá sọ ni òwe láwùjọ wa. òwe ni. ọ̀pẹ̀yẹmí olówe àwọn Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ tí ó bá dìjà nílùú àlàlú la ti ń fàwé rẹ̀ ya. kì í ṣeré mọ́ o. oníwèé ẹ̀rọ ọyẹ ìgbàlẹ̀ ìwéwò. ẹ̀yin èèyàn ẹ dákun ẹ máa bá wa fìfẹ́ hàn sétò yìí ẹ máa bá fún wọn lẹ́bùn ẹ dákun ẹ máa bá fún wọn lẹ́bùn kẹ́ ẹ sì máa fìfẹ́ hàn sétò yìí kẹ́ wá máa bá wa fún ẹ fi sí lálátagbà kẹ́ ẹ fi ránṣẹ́ ẹ rí i pé kínní tí ó ti dójú ẹ báyìí ẹnìkan gbọ́dọ̀ pa ẹnìkan lórí ètò ẹnjìnìá múra mi wá ní. ọ̀yá. wọ́n ní ọ̀rọ̀ tó bá jẹ mọ́ owó ẹgbẹgbẹ̀rún dọ̀bálẹ̀ ò lè tán. ọ̀rọ̀ tó bá jẹ mọ́ owó ẹgbẹgbẹ̀rún dọ̀bálẹ̀ ò lè tán. àwọn Yorùbá bọ̀ wọ́n ní gbogbo ọ̀rọ̀ ni mo lè sọ. wọ́n ní gbogbo ọ̀rọ̀ ni mo lè sọ. ta ló gbé ní sọmọ ẹlòmíì dèrò ọ̀run. gbogbo ọ̀rọ̀ ni ọwọ́lé. ẹ̀yin náà gbà àwọn àgbàbọ̀ wọn ní ọ̀kan ni wọ́n tẹ̀ sí lọ́rùn
odidi màálù ni wọ́n fi ń ṣe ní ibẹ̀ kò wá kẹ́ni tí ó lọ sọ́run lọ́rẹ́ sí tí ó gbé ní màálù bọ̀. ẹ̀sìn gàrí. Ọpẹ́yẹmí Àgbàwé Yorùbá bọ̀ wọ́n ní bí ó sì mọ ní òmọ èèyàn ò ní pa odidi màálù kí ẹ̀jẹ̀ mọ́ra lọ́wọ́. ẹ̀dá ẹ báwọn àgbà lọ́bọ̀ wọn ní màálù tí ò nírú òòṣà òkè ní bá lè sìn. ọwọlé. àwọn Yorùbá wá bọ̀ wọ́n lẹ́ni tó fẹ́ tó dẹmu sórí yóò gbàlejò ìṣinṣin. lálẹ́ iṣẹ́. mo rògbò. lálẹ́ iṣẹ́. ẹlẹ́dẹ̀ẹ́mu fún yóò dìjà ìṣinṣin. yóò gbàlejò ìṣinṣin. wọ́n ní òwúrọ̀ lọ́jọ́ ẹmu ni wọ́n fi mu lálẹ́ ẹ̀fẹ́. ẹmu ni wọ́n fi mu lẹ́fẹ̀ẹ́ ọ̀kárí. ọ̀ya. Ọpẹ́yẹmí àwọn Yorùbá bọ̀ wọ́n ní ìgbà tá a bá dóko òun lòórọ̀ ẹni. ìgbà bá dóko lòórọ̀ ẹni kò sígbà jíta òkú. ọjà àwọn àgbà bọ̀ wọ́n ní àgbéléyàná òun làgbóko yárùn. Ọpẹ́yẹmí bá a bá pẹ́ títí lóòrùn bòjí ó bá níbẹ̀. bòjí ó bá níbẹ̀. bàbá pẹ́ títí lóòrùn bòjí ó bá níbẹ̀. àwọn àgbà bọ̀ wọ́n ní àgbẹ̀ tó ṣiṣẹ́ lóko nínú oòrùn òun ló jẹ́ kó dolóòrùn. ó tì kí pọ̀. àgbẹ̀ tó ń lọ tábà sẹ́yìn kù lè gbalẹ̀ ẹgbẹ́ àtidọ́ máa wo ní wá. ọlọ́ọ̀sẹ̀ ẹ dákun ẹ má bá fún wọn lẹ́bùn gbogbo èyí tẹ́ wà lábẹ́ àríwísí ẹ dákun ẹ má bá fún wọn lẹ́bùn ẹ dákun ẹ má bá fún wọn lẹ́bùn kẹ́sì má fìfẹ́ hàn sí tòyìn kẹ́ wá máa fún wọn. tẹ́nìkan bá ti jábọ́lẹ̀ nínú wọn báyìí nísìn ẹni tó wà ńbẹ̀ ló gbégbó orókè á wà kó gbogbo àwa tó kù á kó wa wá sókè padà á tún wá bẹ̀rẹ̀ mi. wọ́n ní bàbá àgbẹ̀ tó tẹ̀yàwó rẹ̀ tó fi ra pàkúté ó ní tí ò bá ta sóhun ní lẹ́nu ó ní tí ò bá ta sóhun ní dimọ́ yóò mọ̀ ta síhun lẹ́nu. yóò mọ̀ ta sóhun lẹ́nu ọ̀kárí. ẹnu ẹni là fi kọ méje. àwọn àbábọ̀ wọn ní fúnrara oníkọ́ òun ní fẹnu rẹ̀ pé kú yóò ní sí kọ́ ikọ́ ni ó pa mí báyìí. ikú tí ó pọdẹ ó ń bẹnu apó ikú tí ó pòmùẹ̀ inú odò ló wà ikú tí ó pàgbẹ̀ ó ń bẹ lọ́rùn ebè. ọrùn ebè ló wà. ẹbí wọn sọ wọn ní ikú ogun òun ní pa kíkanjú bó ti jẹ́ nù. ikú odò òun ní ó pòmùẹ̀ ikú ìtakan sí òun ní ó pò lókìtì ikú ara ríre ní pọ̀ kí. tíjó bá dijó olókìtì ìgúnnukó yàgò lọ́nà ni. ìgúnnukó yàgò lọ́nà. ó báwọn àgbábọ̀ wọn ní àwọn àgbábọ̀ wọn ní ijó tó bá káni lára òun là á dì kùkù jó. ó ti kì í ó wọlé ọgbọ́n. ó wọlé. ijó tá ò bá jó ní gbangba tí ó bá yẹ ni kọ̀rọ̀ láti kọ́kọ́ jó. kọ̀rọ̀ láti kọ́kọ́ lọ rèé jó rè. àwọn àgbábọ̀ wọn ní gbangba òun là á ṣe gbangba torí ìta gbangba là á ta gbangba bí ẹṣin bá kú ìta gbangba là ó sin sí. àfẹ́ ẹlẹ́lọ́ ọ̀yá. ẹ ṣeun. tọrọ ni wọ́n ń tẹ̀sí lọ́rùn àmẹ́ni tí ó mú lọ wọ́pọ̀ torí kò sí. ẹni tí ó mú lọ wọ́pọ̀. lálẹ́ iṣẹ́ àwọn àgbàbọ̀ wọn ní òkúdó pẹ̀sìn à ń yọ̀
dání ò mọ̀ pé òkòdó tó pa ẹṣin níbọ̀ wá pa ọmọ èèyàn. Orí mi kọ̀ǹfàmù. Mò ń gbé kùndùsì fún yín, kùndùsì. ẹsẹ̀ iwájú ni tẹ̀yìn wò sáré. Ẹsẹ̀ iwájú ń tẹ̀yìn ń wò sáré. Bẹ́sẹ̀ bá wá dá ni àátún lórí. ìyá ń jẹ ẹṣin ẹ ló mọ̀ jó. Ọmọ. kẹsẹ̀ ń mú nínú ìyanu náà ń já lẹ́nu. Ẹ dúró, ẹ bá ń tún òwe ń pa, òwe tẹ́ ẹ pa tán nìsín. ìyá ń jẹ ẹṣin ẹ̀pọ̀ mọ̀ ọjọ́. ẹ ló mọ̀ jó. Wọ́n ní kẹsẹ̀ gùn nínú ìjánu tún rẹ̀ lẹ́nu. Oyi. Amójú ẹ̀rọ o. ọ̀gá mi. Ebí àwọn bàbá wa ni wọ́n ní ẹṣin ò ní péré àṣà lọlé. Mò ń gbé kùdùsì fún yín o. Mo gbé kùdùsì fún yín. Ọ̀yá. àgbàlagbà tó ń sá eré inú ẹ̀ kan. bí ò bá lé nǹkan fi nǹkan lé. ń lé nǹkan ní rẹ́dínéjì. Ní ti ń lọ o. Wọ́n ní àgbàlagbà tó báyàwó ọmọ rẹ̀ sùn tó kọrí òkú. Wọ́n wá ní sára alẹ́ ò wí. Ó ní sára alẹ́ ò sọ̀sọ̀kúsọ. Ẹbí pé sófin ní òṣèṣekúṣe. Ó kí. Ọ̀yá. Àkókò yìí ti ń lọ onímẹ̀rọ. àgbàlagbà tó ń sọ̀rọ̀ tí ń làágùn ẹkún inú ló ń sun. Ẹkún inú ni òwe ti jáde lẹ́ẹ̀kan náà tó dé ẹtún mu wá. Bí ọmọdé bá ní àgbà ò sí sátọ̀, àgbà ní oníwọ̀ ní ò tó sáyà. Ó yeke. Oh my. tí aràrá ò bá fi wèrè díẹ̀ fún ọmọdé ò ní bẹ̀rù rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò kọ́ sí bẹ́ẹ̀ gbẹ́jọ làwọn ni. Ẹ̀dà wọ́n ní pé ọmọdé burúkú ó ń bojú wẹ̀yìn ìjọkọ̀ lulúwèrè pa ni. Ọmọ ó máa nà. Ó serious. ọwọ́ ọmọdé ò tó pẹpẹ tàgbàlagbà wà kèrèǹgbè. Owó kèrèǹgbè. Ẹ fi fẹ́ràn sí tó mọ́ o. Ẹ fi hàn sí mọ́ o. Ọ̀kàrẹ̀. Ọmọdé tó bá wò fẹ̀rẹ̀ tó níyà òun ò lówó lọ́wọ́. Ẹ sọ fún pẹ́nu ẹ̀ lówó àwọn òun ní òrì bó ṣe rọrùn tó. Ṣé ìyá ni àbí bàbá? Àti ìyá àti bàbá. Ọmọdé. ọ̀rọ̀ tó bá jẹ mọ́ owó apá ìdọ̀bálẹ̀ ọ̀ka. Apá àdọ̀bà láíláí fàbàdà ní. Wọ́n lọ́mọdé yóò lówó lọ́wọ́ ní wàá fọwọ́ gbáyà. Ẹ dákun ságbára wọn ní òní. Ságbára. Wọ́n lọ́mọdé yóò lówó lọ́wọ́ ń fọwọ́ gbáyà. Ẹgbí ságbára ni wọ́n ní òní ni. Ságbára wọn ní òní ni. Ọmọ síflòs ń lọ. ọmọdé lówó lọ́wọ́ ẹ ní ológun. iná bí sóògùn bí ò bá sowó. Ògbọ́n ní oògùn tá a bá ṣe tá ò fowó ṣe ẹ̀yìn àrò ní sùn. Ẹ̀yìn àrò ni ó sùn. Ọwọ́lé. Àkókò yìí ti ń lọ onímẹ̀rọ o. Ẹ̀yin ọlọ́pàá ṣe wà ń bẹ̀. mo ń bọ̀ olóòtú. kí náà wí náà. Àkókò ti ń lọ o. kí náà wí ẹ máa tún pa. Ọ̀yá ẹ tún pa fún wọn. Oògùn tá ò fowó ṣe ẹ̀yìn àrò ní sùn. Ẹ̀yìn àrò ní sùn. àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní owó tí wọ́n ní mò ń bọ̀ wọ́n ní owó orí ìyàwó dínwó àgbẹ̀ ń yọ̀. Owó orí ìyàwó dínwó àgbẹ̀ ń yọ̀. kágbẹ̀ dẹ̀gẹ̀rẹ̀ kó dẹ̀ kó nkóso owó orí ẹ mọ́ ò tó fẹ́yàwó. Kí lẹ mú nínú tí wọ́n pa? Owó wà ń bẹ̀. Owó kì.
ẹbí ní àyè ní ọ̀pá mi lálẹ́. Àwọn àgbàbọ̀ wọn ní owó ní jẹ́ mo bá ọ tán òsì àti ìyá ní jẹ́ táwọn ọ̀rẹ́ rí. ọmọ ẹ má bá fìfẹ́ hàn sétò yìí gbogbo ẹ̀yin ẹ fìfẹ́ hàn sí mọ́ o. a kì í bá nìkan káfa ní nǹkan ya. káfa ní nǹkan ya. ọba mi káfa ní nǹkan ya. ẹ fìfẹ́ hàn sí mọ́ o. káfa ní nǹkan ya. Àwọn àgbà náà lọ bọ wọn ní a kì í bóbìnrin sùn káfa ní nǹkan ya. Àwọn ètò wọn máa ń fà ń tan ya ń kọ́. Àwọn ènìyàn gbádùn a kì í bóbìnrin sùn káfa ní nǹkan ya. Ọ̀ya o. Mo ti kọ lẹ́tà sábùkù. Àwọn Yorùbá bọ̀ ẹ máa gbọ́ àwọn Yorùbá bọ̀ wọ́n ní a kì í torí gbígbó kápájá a kì í torí kíkàn kápágbò. Kákàgbò. A kì í torí wéréwéré kò búkọ. ẹ lò ó. A kì í torí gbígbó kápájá a kì í torí kíkàn kápágbò. A kì í torí wérewère kápòbùkọ. Àkókò yìí ti ń lọ. Àwọn àgbà bọ̀ wọ́n ní wípé àwọn ní ṣìṣe òun ló béwúrẹ́ tí fi sọkọ̀ yá ẹ̀. ṣìṣe náà ló gba àgùntàn tí fi ṣẹ̀ṣẹ̀ yá. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní bí ewúrẹ́ bá sọnù lábà wọ́n ní gbogbo ọbẹ̀ ará àdúgbò ló gba ìfurasí. bẹ́ẹ̀ ni àwọn àgbà bọ̀ wọ́n ní ọbẹ̀ òkè mì níkún àgbà. Ọmọ ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń bá mi fún wọn lẹ́bùn ẹ ṣeun. A kì í gbọ́ lù lẹ́nu àgbà tó bá sọ bẹ́ẹ̀ àgbà rẹ̀ ò tó lé. A kì í gbọ́ lù lẹ́nu àgbà. Àìgbọ́ lù lẹ́nu àgbà àìgbọ́ lù. Báwo. Ọ̀dà wọ́n ní àìfọ̀sán sí rí ẹyẹ ẹ̀gà òun ló jẹ́ kó nílé lórí. Ilé làwò ká tó sọmọ lórúkọ. Ilé làwò ká tó sọmọ lórúkọ. Àwọn àgbà bọ̀ wọ́n ní ká pa àdùbà sílẹ̀ déṣu alọ́lọ́ ẹ̀ bá jẹ́ ká gbìyànjú ká jórúkọ lẹ̀dọ́mọ. Ká pàjùbà lẹ̀dẹ̀jì àlọ́lọ́ ìyá mi lọ́ọ́ jórúkọ tó dùn ún lẹ̀dọ́mọ torí bá kú ká foró lẹ̀ ká sáyé ká tó dán. Wọ́n fẹ́ jọ àwọn oríkì àwọn kan ọ̀yá. Kápájù baálẹ̀ dé iṣu àlọ́lọ́ àbí. Iṣu ta iṣu òta ọ̀kọ̀ọ̀kan là á wá aṣọ lébè. À ń kì à ń sà ẹlẹ́hùn mẹ́ni ó kú wọ́n ló ní. Ẹjọ́ pàtó o. À ń kì à ń sà ẹlẹ́hùn mẹ́ni ó kú wọ́n ló ní su lóko wọ́n ló ní ọkà láka wọ́n ní gbàmúdà rẹ̀ tabọ̀ kò lérí ebè ẹ tún wá ń béèrè pé sẹ́ni ó kú ọdẹ ni àbágbẹ̀. Àwọn àgbà bọ̀ wọ́n ní iṣu tó ta wọ ìsà òkété ló wá oúnjẹ fún ọmọ ẹranko. síflò. Wọ́n ní ìyànjú làgbẹ̀ ń gbìn òòṣà òkè òun ní mú kí iṣu ó ta. Ní mú iṣu ta mo gbé kùndùsì fún yín. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní àgbà tó gbin èbùkà bó pẹ́ títí ọmọ rẹ̀ á jẹ́ ń bẹ̀. Ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ̀ síflò. Ẹ ti gbà àwọn náà wọ́n wá lọ wọ́n bọ̀ wọ́n wá nínú pé àgbà tó rò fún ọkà bó pẹ́ títí ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ̀. Ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ̀. Síflò ẹ gbà mí. Àkókò ti lọ. Tẹ̀tẹ̀ tí ò bá fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́ yóò jẹra féwékéwé. Wọ́n ní àwọn àgbà bọ̀ wọ́n ní ibi ó bá wẹ̀ fún fùlẹ̀lẹ̀ òun ní darí ìpẹ́ sí ibi ó bá wà fẹ́fẹ́ oko ní fẹ́wé oko lọ. Mo rí nǹkan. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní
Hello, my people. Let me be Yoruba. If you never subscribe to my YouTube channel, AGBAWABURA Ep3, you are wrong. Make you go there now and subscribe. Thank you.